tiwantiwa, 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 tiwantiwa. Bí a bá fowó rẹrú, bó pẹ́ ẹrú wá lọ. Bí a bá ya àwọ̀fà, ìwọ̀fà àrèlé rẹ̀ tiwantiwa, tiwantiwa, tiwantiwa. Ọmọ Yorùbá, a kú déédéé wòyí gbogbo ojú tó ń wò mí káàkiri àgbáńlá ayé. Ìkànnì Atẹ́niwíjọ́ TV lẹ́ ń wò. Atẹ́niwíjọ́ lorúkọ mi. Mo kí yín a kú déédéé wòyí ní gbogbo ibi tẹ́ ẹ bá ti ń wò mí. Ọ̀rọ̀ tó ń jà rìn nílẹ̀ lórí ọ̀rọ̀ Tope Alabi nípa Aboru Aboye. Òun lèmi wá láti fèsì sí. Wọ́n ní bí ọjọ́ ọ̀rọ̀ bá pé ẹnìkan yìí sọ, ọjọ́ ọ̀rọ̀ pé lónìí. Ẹ gbọ́ wìnrìnwìnrìn lẹ́nu Atẹ́niwíjọ́. Gbogbo àwa tí a pera wa ní ìran Yorùbá, a tún ti bẹ̀rẹ̀. Yorùbá tún ti dé o. A dé nínú ọ̀tẹ̀, a dé nínú àìnífẹ̀ẹ́ ara wa. Dúkùú káàkiri ọmọ Yorùbá nígbà wo la ó kúrò ńbẹ̀. Aboru Aboye, ọ̀rọ̀ Yorùbá. Slang Yorùbá. Wọ́n ní àwọn kan ló ń sọ. Bẹ́ẹ̀ ni. Ṣé bí èdè Yorùbá ni? Àbí èdè Haúsá ló sọ bí? Ṣé èdè Ìgbò ló sọ? Ó sọ èdè bàbá rẹ̀, Aboru Aboye. Kí ló lè ń bẹ̀? Kí là ń gbé pọ́n? Àwa sọ di pé nítorí wípé ó jẹ́ Krìstẹ́nì, ó ń kọrin ẹ̀sìn Krìstẹ́nì, ó ń kọrin gospel, àbí? Nítorí ẹ̀ lásán di pé kò gbọ́dọ̀ sọ èdè abínibí bàbá rẹ̀ mọ́. Bí ọmọ Yorùbá bá pè sóde, tó jẹ́ pé ọmọ Yorùbá ló pè sóde, ó wá kọrin fún wa gẹ́gẹ́ bí eléyìí tó ṣe yìí náà. Ó kọrin Yorùbá ń bẹ̀. Ǹjẹ́ ó pọn dandan pé bó bá débẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ pé Bíbélì ni yóò máa kà níbi òde tí ọmọ Yorùbá pè sí? Àbí tí wọ́n bá pe olórin Mùsùlùmí sí òde tó jẹ́ òde ọmọ Yorùbá, ó gbọ́dọ̀ débẹ̀ kó jẹ́ pé dandan àlùkùránì ni kó máa kà. Ẹni tara ẹ lọ́pọ̀ o, ẹ tẹ́tí gbọ́, kò lè ríra bódò wọn ò láyé ń bí. Tiwantiwa, tiwantiwa. Wọ́n ní tẹni tèkísà ní tààtàn ẹlẹ́nu rírùn lọ́làmúyá ẹ̀. Tope Alabi ọmọ Yorùbá ni, ẹ fi lọ́rùn sílẹ̀. Àwa náà sì ni, àwa ọmọ Yorùbá náà ni. Àwa la ní ọ̀tẹ̀, àwa la ní dúkùú. Wọ́n lẹ́ni a ò fẹ́ tẹ́lẹ̀, ẹni a fẹ́ sunjẹ tó fepo rárá, tó jókòó sórí ọmú àrò. Ṣebí kí wọ́n ó tìlú náà lókù. Ọmọ Yorùbá, ẹ̀ ń wá ìṣubú Tope Alabi látara ó sọ èdè, ó sọ slang, kò sọ slang. Ó ní Aboru Aboye. Kí lẹ fẹ́ kó sọ níbi tí wọ́n ti pè sí òde nílẹ̀ Yorùbá? Àwọn tó pè sóde yìí, ọmọ Yorùbá ló pọ̀ ńbẹ̀ níbi tó ti ṣe live play yìí. Àbí aláwo wà ńbẹ̀, Mùsùlùmí wà ńbẹ̀, Krìstẹ́nì wà ńbẹ̀. Ó sọ èdè bàbá rẹ̀, Aboru Aboye. Ó parí, òun lẹ gbé pọ́n. Gbogbo àwa tí a pe ara wa ní bloggers wọ̀nyí, dẹ́ẹ̀dẹ́ ó mìràwọ́ wa. Ẹ jẹ́ ká na sùúrù sí i. Àwa fúnra wa, a jẹ́ lára àwa tí à ń ta Yorùbá lọ́pọ̀ fún àwọn àtọ̀húnrìnwá. Bàbá wa Ògúndé kó tó kú, bàbá yìí sọ fún wa, lára àwọn wòlíì ìgbàanì ni bàbá yìí. Ó ronú pé àwọn nǹkan kan yóò máa ṣẹlẹ̀ nígbà tí òun bá kú tán. Ó wá fi òun sílẹ̀ fún wa. Ó ní Yorùbá ronú ẹ wò, ẹ jẹ́ ká ronú. Ẹ jẹ́ ká ronú wa wò ọmọ Yorùbá.
ẹ jẹ́ ká ronú wa wò gbogbo ọmọ Odùduwà o. Lókè lókè là ń fọhùn láyé ọjọ́ sí. Yorùbá níbo la wà lákòókò yìí o. Ẹ jẹ́ ká ronú wa wò ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká ronú wa wò gbogbo ọmọ Odùduwà o. Yorùbá ronú, Yorùbá ronú ẹ wò. Yorùbá ronú. Bàbá yìí parí ẹ̀, ó ní yóò Yorùbá ronú wò. Ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká pe àrónú wa àti ọ̀dọ̀fin ibẹ̀, ẹ jẹ́ ká bá sọ̀rọ̀. Èéṣe tó bá jẹ́ pé nígbà tí Yorùbá tá a bá múra ní ìmúra wa, nígbà yẹn lẹ máa rí i pé ẹni yìí kìí ṣe mùsùlùmí, kìí ṣe kìrìsìtẹ́nì, aláwo ni. Bí mo ṣe dúró yìí, bí mo ṣe múra tẹ̀ ń wò mí yìí, ẹ máa ní aláwo ni o, kìí ṣe mùsùlùmí o. Bẹ́ẹ̀ ẹ̀sìn ó yàtọ̀ sí àṣà, àṣà bàbá wa yàtọ̀ sí ẹ̀sìn. Ìdálù nìṣèlú, kálukú ló ní àṣà, ló ní ìṣe ní ọ̀dọ̀ wọn. Àṣà àti ìṣe Yorùbá tó péye ńlá wa ń gbé pọ́n. Gbogbo ọmọ Odùduwà, ẹ jẹ́ ká ronú wò, ẹ jẹ́ ká pìwàdà lórí ọ̀rọ̀ tó bá jẹ́ tiwantiwa. Ẹ má jẹ́ ká máa fi ojú ẹ̀sìn, ẹ má jẹ́ ká máa fi wò ó. Nítorí wípé Yorùbá dùn láṣà, Yorùbá dùn lédè, Yorùbá dùn lóhun gbogbo. Tope Alabi, kárígò, tọ́ ọ bá tó rírú ẹ̀mí tó máa kọ́, tọ́ ọ bá tó rohun tó lè gbé àṣà Yorùbá lárugẹ tó máa ṣe. Nítorí wípé wọ́n ní bí a bá ń lọ sílé àìbìtì tí à ń wo orin lọ síbẹ̀, etí ọ̀tún á máa hó yáúyáú, etí òsì á máa hó yáúyáú. Ibi a bá ń lọ, ibi a bá ń rè, òun là á dojú kọ. Tope Alabi, kárígò, má dá wọn lóhùn àwọn ọlọ̀tẹ̀. Ó tún mọ̀ pé ibi tí wọ́n bí ẹ sí, ìlú bàbá rẹ yìí, ilẹ̀ Yorùbá tí wọ́n bí ẹ sí, ó tún mọ̀ pé ọ̀tẹ̀ òun ló pilẹ̀ ẹbẹ̀. Bí a ò bá sì ṣọ́ra, Ọlọ́run má jẹ́ kí ọ̀tẹ̀ kó túbọ̀ tọ̀ wá wójú báyìí lọ. Àsìkò tó ọmọ Yorùbá ẹ̀ dìde. Ẹ jẹ́ ká gbé ọ̀tẹ̀ tì, ẹ jẹ́ ká gbé tiwa lárugẹ. Nítorí pé tiwantiwa, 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 tiwantiwa. Bí a bá fowó rẹ̀ rú, bó pẹ́ ẹrú á lọ. Bí a bá ya àwọ̀fà, àwọn ìwọ̀fà àrèlé wọn ò tiwantiwa. Tiwantiwa, tiwantiwa. Ọmọ Yorùbá, Yorùbá, ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká ní àròjinlẹ̀ lórí ohun gbogbo tí a bá ń ṣe. Tope Alabi ò sí àṣìṣe o, èdè bàbá rẹ̀ ló sọ. Kò sọ slang Haúsá, kò sọ slang Yíbò, ó sọ slang Yorùbá. Òun lè wá sọ di òun tẹ̀ ń gbé pọ́n. Ẹ kọ́là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkọ́là. Ọmọ Yorùbá àtàtà, gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Odùduwà, ẹ jẹ́ ká gbà Tope Alabi sílẹ̀. Ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ. Ẹ má jẹ́ ká rò pé nítorí pé ó ti jẹ́ kìrìsìtẹ́nì, nítorí pé ó ti jẹ́ ẹnìkan ti jẹ́ mùsùlùmí, kò gbọ́dọ̀ mẹ́nu bà ohun tó ń jẹ́ tiwantiwa, ẹ̀sìn, àṣà bàbá wa mọ́. Ẹ jẹ́ á ronú o, gbogbo ọmọ Yorùbá. Èsì ọ̀rọ̀ rèé fún gbogbo àwa tá a jẹ́ ọmọ Yorùbá lórí ọ̀rọ̀ Aboru, Aboye, eléyìí tí gbogbo wa tá à ń gbé pọ́n, eléyìí tá à ń gbé gẹ̀gẹ̀gẹ̀ tá a sọ di ẹyin. Ẹ jẹ́ á kúrò ń dìdò, eré ọmọdé ni. Tiwantiwa, ẹ jẹ́ ká ronú lórí ọ̀rọ̀ ti Yorùbá. Nítorí wípé bí a ò bá gbé tiwa lárugẹ, ẹ wò ó, èyí tó jẹ́ àtọ̀húnrìnwá borí ẹ̀ mọ́lẹ̀. Àṣà yàtọ̀ sí ẹ̀sìn, ẹ̀sìn yàtọ̀ sí àṣà, tiwantiwa yàtọ̀ sí ẹ̀sìn tí oníkálùkù ń sìn, ẹ̀sìn tí oníkálùkù wa ń sìn. Kálukú lọ́mọdé tó fi ń sìn. Ẹlòmíì ń sìn nítorí ayé, ẹlòmíì ń sìn nítorí ọ̀run. Ọlọ́run sì rínú kálukú. Gbogbo ẹ̀yin tẹ́ ń pretend wọn wọ̀nyí, alábòsí pọ̀ nínú yín ẹ̀yin Yorùbá. Bẹ́ẹ̀ bá dé inú ilé ọ̀pọ̀lọpọ̀ èyí tẹ́ pera yín ní kìrìsìtẹ́nì, báwọn bá ní ká máa sí ìdí kálukú wa wo ìgbàdí tí ó wà ń bẹ̀ yóò tápá báyìí. Ìfúnpá tí ó wà lápá ìmáàmù míì yóò fẹ́ẹ̀ tó kù mọ̀.
ẹ kúrò nídìí àbòsí gbogbo ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ bá dé ìdí pásítọ̀ míì, bẹ́ẹ̀ bá dé ìdí ohun tẹ́ ẹ wò kò sí máa fẹnu ròyìn. Ẹ jẹ́ kúrò nídìí àbòsí gbogbo ọmọ Yorùbá. Torí ìdí èyí, Atẹnubíjọ́ lórúkọ mi. Ẹ bá mi share program yìí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ẹ jẹ́ ọmọ Yorùbá ó gbọ́. Ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá ó mọ̀ wípé tiwantiwa. Ẹ bá mi like program yìí, ẹ subscribe sí. Iná ò ní tán owó yín. Níbi ni wọ́n dúró sí lórí àlàyé ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Tope Alabi eléyìí tó sọ pé Aboru Aboye. Ó dìgbà.